Ṣé bọ̀wá sí yọ̀nà gangan? Ọ̀sìn mú pẹ́lú ọ̀rẹ́. Yóò sì dáfọ́. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn mọ̀ mí káàkiri gbogbo agbáláyé. Mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. It's like. Òṣìṣẹ́ mi náà. Ṣẹ̀bù gbọ̀ṣá. Ọ̀yọ́kọ́rọ̀ mi jẹ́ it's like. Èmi mo nírà ò gidi gan. Irú àwa tó ń wo yìí, ìràwọ̀ mi ju ti kòrónà lọ. Mo dúpẹ́. Mo nífẹ̀ẹ́ rẹ ni. Mo fẹ́ fi ọ̀nà. Ẹ sì tọ́jú rẹ̀ kí mi àti ká máa nura wá lùkulù. Ká máa gbọ́n mi sí omi òtó. Ṣojo are very serious pẹ̀lú nǹkan tó sọ yìí. Mo serious ju. Torí pé bí mo ṣe wà yìí, mo wọ́kọ tó rí ẹ sẹ́ẹ̀tì. Orí mi sẹ́ẹ̀tì. Bíi kí ìlàtọ́jú rẹ̀ pé ló sẹ́ẹ̀tì rẹ̀ ẹni náà tó sì ń supervise rẹ̀ wọ́n tó bíi 20. Àwọn tó sẹ́ẹ̀tì orí mi. Mo dúpẹ́ o. Nípa tí pé o fẹ́ ẹni tó serious ni, èmi rè. Ọlọ́run ti pèsè ọkọ̀ rẹ̀ fún ọ. Èṣù ẹsẹ̀ kò sì ní ya èmi ẹ̀tí alágbára Ọlọ́run. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ti ìtọ́yàwó ni. Mo ní sin báyìí. Mo ti tóyàwó fẹ́ tí mo ti rí ọ lónìí. Mo dúpẹ́ o. Yóò sì dáa fún ọ. Ṣé wàá kó nọ́mbà rẹ bí báyìí? Ojo are very sure pé òun níyàwó kankan rẹ. Mi ní sẹ́. Mi máa tún wá parọ́ àmọ́ ìjọsán. Àárọ̀ lèmi máa ń parọ́ tí mo fẹ́ parọ́. Ẹ kó nọ́mbà rẹ bẹ́ẹ̀. Ẹ ṣeun. Irọ́ ni o. Joseph Joseph. Ọkọ ìyàwó tuntun ní ẹ. Ọrẹ wa. O gbìyànjú. Ẹkúnnáwó. Tẹ̀gán ní ẹ. O sènáwó ìyáyé ọ sì gbà ayé bọ̀rùn mọ́. Ọrẹ wa ọ̀nàwó. Ọ̀nàwó ọ̀nàwó. Ẹni jẹ́ aláàlú lówó ọ̀gbọ̀nà fi kọ́ ní sọ́bẹ̀. Ọ̀lẹ́wọ̀ yìí kó láàrú bọ́ jẹ gbèsè mi ìnáwó tó ṣe. Ọ̀sẹ́ni tí ọmọ ẹni tó bá kọ ẹni àbúrò ìyàwó rè ó sì jọra bí ìmúmọ àbí kájà bá pọ yẹn lẹwọ. Ó tọ́ ni o. Ó tọ́ ni o. Ẹkún náwó agbára ọ̀gá náà ó ṣe tẹ̀yìn náà. Joseph Joseph. Ọ̀ sọ̀rọ̀ ni. Orí yín burú. Ẹ máa ń kún mọ ọmọ yín rí ni. Kí n tèmi pẹ̀lú tí yín náà nìsín báyìí. Ẹ kọ́ ni burúkú yín lọ́jà rẹ. Ẹ wá kíyàwó. Mọ̀ dá wọn ilé lórí burúkú ni wọ́n mi ọmọ wọn rí o. Gbogbo ẹnu ẹ̀sán. Ẹni tí wọ́n sọ bóyá jọra wa níbàwọ̀n tí wọ́n lọ ń pariwo sí. Ìwọ kọ́ lẹni tí wọ́n bá wí àbí ẹni tí wọ́n sọ òun náà tó ń jẹ́rú orúkọ rẹ̀ abẹ́jọ́jọ́ rà àbí. Èmi ò tiẹ̀ ró lọ́wọ́. Gba fún lọ́wọ́ mi. Òkò nọ́mbà rẹ̀ bẹ̀rẹ̀ ni. Tí má fọ ẹni etí, mo lè fẹ́ gbọ́pá ẹ ni. Gba fún sáàsì àtijọ́ ibo ẹ̀yin ọlọ́nu bákálá bákálá lajá bá kú ayọ̀kayọ̀ láyọ̀ wèrè àti ìlú àdìmọ́tẹ́ náà jẹ́ lọ́nà tí a máa dánmọ́sí a máa yọgun alójére jèrè lórúkọ tá a pèsè kẹ́ ẹ wo ó yẹ kí n sépè fún yín jù báyìí lọ àmọ́ wọ́n ṣàtọ̀ pátù èmi tí mo lọ́bẹ̀ fún yín ni ọlọ́run ó mú yín. Ìyàwó ti bẹ̀rẹ̀ báyìí náà nìyí báyìí o code 1 2 2 ló kù ti mr wale mẹ́gbàgbà náà kọ mi.